Bẹ́ẹ̀rí àti kọ̀lọ̀kọ̀lọ̀. Bẹ́ẹ̀rí jẹ́ ẹranko tó máa ń fi ìrù rẹ̀ gbéraga. Ó máa ń fi ṣàkóso gbogbo àwọn ẹranko ìyókù. Àwọn ẹranko náà kò sì bá a jiyàn kí wọ́n má bá bínú. Kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ́ ẹranko tó gbọ́n gan, ó sì máa ń jowú ìrù bẹ́ẹ̀rí. Ní ọjọ́ kan, ní ibi tí kọ̀lọ̀kọ̀lọ̀ ti mú ẹja nínú odò, bẹ́ẹ̀rí wá bá ó béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ló ṣe máa ń mú gbogbo ẹja. Kọ̀lọ̀kọ̀lọ̀ sọ fún un pé ìrù ni òun máa ń lò. Bẹ́ẹ̀rí bẹ̀ pé jọ̀ọ́ bá èmi náà mú ẹja. Kọ̀lọ̀kọ̀lọ̀ sọ fún bẹ́ẹ̀rí pé kó fi ìwo ẹja sí ìrù rẹ̀, kó wá fi sínú odò fún ìgbà tó pẹ́ gan, títí tí nǹkan máa fi gé ẹ̀jẹ̀ ní ìrù. Tó bá ti wá mú ìrù rẹ̀ jáde, ẹja púpù àti lẹ̀ mọ́ ìrù rẹ̀. Bẹ́ẹ̀rí ṣe ohun tí kọ̀lọ̀kọ̀lọ̀ sọ. Ó dúró sí odò pẹ̀lú ìrù rẹ̀ nínú odò láti àárọ̀ di alẹ́. Ṣùgbọ́n ẹja kankan kò jẹ ẹ̀jẹ̀ ní ìrù. Nígbà tí ó sùn, ó fẹ́ yọ ìrù rẹ̀ jáde kúrò nínú odò. Ṣùgbọ́n kò rí iyọ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀ wọ̀ láti kọ̀rọ̀, ó ní fi bẹ́ẹ̀rí ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀rí fa ìrù rẹ̀ jáde títí àfi bí ìrù rẹ̀ ṣe gé kúrò. Ìdí nìyẹn tí bẹ́ẹ̀rí fi kórìíra kọ̀lọ̀kọ̀lọ̀ tó sì tún ní ìrù kékeré di òní olónìí. Oh, Palmy, the end.